olóyè Adéríbigbé Ọláòṣèbìkan bí mo ṣe fẹ́ kán pín gbogbo ogún mi rè bá lọ gbogbo àwọn mọ̀lẹ́bí mi kán fún àwọn yẹn ní 5%. ìyàwó mi àgbà Jùmọ̀kẹ́ tó jẹ́ ìyálé wọ́n fún un náà ní 5%. 90% tó kù kán kó gbogbo ẹ̀ fún ìyàwó mi kékeré. No, Adéríbigbé can do this to me. Ọkọ mi lè ṣe lè, ọkọ mi kọ́ lè lè, ọkọ mi. Ẹ jọ̀ọ́ o, kí lèmi? Ṣé ìyàwó ìta ni? Exactly. I'm married to him legally. Wàhálà ti dé o. wàhálà wà ó. Àwọn ẹlẹgbẹ́ mi, àwọn pẹ̀sẹ̀ní àbídé mi, wọ́n ní láàárọ̀ ọ̀la àwọn ń bọ̀ àfi ẹ̀hónú àwọn páwọn ó káwọn gbé padà ní, àwọn káwọn tẹlifíṣàn dání, àwọn káwọn oníwèé ìròyìn náà, àwọn kan dání lórí ọ̀rọ̀ owó wọn tẹ́ẹ̀ tí ì fún wọn. Èmi sì mọ̀, wọ́n láti mọ̀ pé ẹ ti gba owó. ẹran àgbà kan ní gbèrè ṣe so bẹ́ẹ̀ fi lé ilé ìwọ. Ẹ má wọrí chief tí n bá sọ fún yín pé mi ò ní ìdòwò yín kan nǹkan mi ni mo fẹ́. Adéríbigbé ìwọ tó o tọ́ nìkan tó sọ fún mi wọ́n sọ pé o lọ ṣe secret wedding pẹ̀lú ẹlòkan. Adéríbigbé ìwọ ṣé kò lè ṣeré fún mi o lè ṣeré fún mi àbí kí lọkùnrin ń fẹ́ gangan wọ́n dùn mẹ́rin. ẹni sọ̀rọ̀. wo tó bá tún ní kí n ní sùúrù kò ní dá fún ẹ. ohun tí mo fẹ́ bá yín sọ ni pé ní ìwọ̀n ìgbà tí dókítà ti jẹ́ kí a mọ̀ pé poison ló pa olóyè ẹ jọ̀ọ́ ohun tí mo fẹ́ ni pé ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ náà ní òkú. Ṣé wí lè wọ òwèrè ní àbí ẹ̀ máa gbà? Ó dẹ̀ wọnú ilé ṣàwọ́ kẹ́sìlẹ̀ sọ ní ace ta ni ace ẹ̀?